Orin Dáfídì Kẹtalelogota. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi. Nígbà gbogbo ni mò ń ṣàfẹ́rí rẹ. Òǹgbẹ rẹ ń gbẹ ọkàn mi. Ara mi ń fà sí ọ. Ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń ṣàárẹ̀, níbi tí kò sí omi. Èmi ti rí ọ ní ibi mímọ́. Mo rí agbára àti ògo rẹ. Nítorí ìfẹ́ rẹ dára jọ ayé lọ. Ètè mi yóò fògo fún ọ. Èmi ó yìn ọ́ níwọ̀n ìgbà tí mo wà láàyè. Èmi ó gbé ọwọ́ sókè, èmi ó sì pe orúkọ rẹ. A ó tẹ́ ọkàn mi lọ́rùn bí ọlọ́ràá oúnjẹ. Pẹ̀lú ètè ìyìn, ẹnu mi yóò yìn ọ́. Nígbà tí mo rántí rẹ lórí ibùsùn mi, èmi ń ronú rẹ títí ìṣọ́ òru. Nítorí ìwọ ni ìrànlọ́wọ́ mi. Mo kọrin níbi òjìjí ìyẹ́ apá rẹ. Ọkàn mi fà sí ọ. Ọwọ́ ọ̀tún rẹ gbé mi ró. Àwọn tí ó ń wá ọkàn mi ni a ó parun. Wọn ó sọ̀kalẹ̀ lọ sí ìsàlẹ̀ ilẹ̀ ayé. Wọn ó ti ọwọ́ idà ṣubú. Wọn ó sì di jíjẹ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ṣùgbọ́n ọba yóò yọ̀ nínú Ọlọ́run. Ẹni tí ó fi orúkọ Ọlọ́run búra yóò ṣògo. Ṣùgbọ́n ẹnu àwọn òpòrọ́ la ó pa mọ́.